Mo fẹ́ rí olórí tuntun kó kọjá síwájú kábíyèsí kó ṣe bí olórí ṣe máa ń ṣe níwájú ọkọ. Yèyé lórí ó yá. Àtẹ́wọ́ fún Jésù, àtẹ́wọ́ fún Jésù, àtẹ́wọ́ fún Jésù, àtẹ́wọ́ ńláńlá fún Jésù. Àwọn kan pàtẹ́wọ́ ṣé mo yóò rí? Èmi náà kọ́ Ọlọ́run mi ni. Èmi náà kọ́ Ọlọ́run mi ni. Bí mo ṣe ń gbàdúrà, ó ń rẹ́ sí ayọ̀. Èmi náà kọ́ Ọlọ́run mi ni. Bí mo ṣe ń gbàdúrà, mo ń rẹ́ sí ayọ̀. Aráyé bá mi dúpẹ́ o. Èmi náà kọ́ Ọlọ́run mi ni. Bàbá wa dáradára. Òyìnbí ibi ọba ìkú. Ṣé la dúpẹ́ tá a gbé ọ̀gá? Nítorí pé bá a ṣe ń kalẹ̀kùn àánú rẹ ló ń ṣí nínú àfihàn. A dúpẹ́ fún ìwàláyé rẹ nínú ayé kábíyèsí. A dúpẹ́ lórí ìdílé méjì tí wọ́n ń di ọ̀kan lákòókò yìí. A dúpẹ́ torí pé ìmọ̀sí rẹ ni. Tani wá láti ṣe ohunkóhun tí Ọlọ́run ò bá lọ́wọ́ sí. A dúpẹ́ torí pé o tún ti gba ògo àti ìyàtọ̀ ńlá lónìí. Olúwa gba ọpẹ́ wa. Àkóra wa jọ lákòókò yìí láti ṣe bí ọmọ lẹ́yìn rẹ Jésù, láti dá ohun tí ìwọ Ọlọ́run ti sopọ̀ wá látọ̀run pọ̀ lójú gbogbo ayé. Olúwa wá darapọ̀ mọ́ wa. Iṣẹ́ ìsìn yìí dọwọ́ rẹ, wọ́n jà ṣe nínú ara wa. A gbàdúrà nígbà tá ń ṣe eléyìí, tá a bá rẹ́nikẹ́ni tínú rẹ̀ ò dùn, Olúwa bá wa fọ́ tó kó yí padà. Bàbá rẹ̀ nìkẹ́ni tó jẹ́ wípé ó dúró nídìí kó dàrú, Olúwa nínú àánú rẹ̀ bá wa wàásù fún. Àwa ń fẹ́ kí ohun tó ti ṣẹlẹ̀ nínú ààfin yìí sẹ́yìn kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ mo sọ́jọ́ kìíní. Nítorí pé ìgbà tí bàbá wa Adérẹ̀mí náà bẹ̀rẹ̀ kọ́kọ́ lọ́kọ́ ikọ́. Ṣùgbọ́n nígbà tí ìwọ Ọlọ́run dá sí tí aya bẹ̀rẹ̀ sí pọ̀, inú ààfin yìí níbi tá a dá skul sílẹ̀ sí. Mo sì gba Ọlọ́run gbọ́ yóò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lákòókò bàbá wa yìí. Olúwa wá bá wa dá sí. A fẹ́ lọ sínú ọ̀rọ̀ rẹ láti gbọ́ ọ̀rọ̀ rẹ ká tó lọ sínú àdúrà. Olúwa wá bá wa sọ̀rọ̀. Etí kò àti àyà àgbàṣe Olúwa kò fi fún wa. A máa yọ̀ títí lára. Jésù Olúwa wa. Praise the Lord. Praise the Lord. Mo kí kábíyèsí tí ìbá lọ kọ́là orí ìdọ̀bálẹ̀ ló yẹ kí n wà.
kí yẹ kú oríire lórúkọ Jésù ayọ̀ máa pọ̀ nínú àfihàn gbogbo tẹ́ bá ti dáwọ́lé yóò máa yọrí sí rere lágbára Ọlọ́run ọ̀rọ̀ ẹ̀sìn òní ṣẹlẹ̀ láàfin ní ìlú Ilé-Ifẹ̀ lákòókò tí yóò máa tẹ̀síwájú. Bẹ́ẹ̀ ni mo kí Olori Opeoluwa Elizabeth ìyàwó ya tuntun lórúkọ Jésù ọmọ yóò di tábìlì lẹ́ka kúrò báyà ó sì fa mi nípa yìí. Praise the Lord. Ó kí gbogbo àwọn olórí láàfin wípé wọ́n kú ìtọ́jú bàbá agbára Ọlọ́run ìfẹ́ àtàtà yóò mọ òwú láàrin yín. Màdàmú òní wà ní yín o. Ìfẹ́ Ọlọ́run ló ń fẹ́ lórúkọ Jésù bí ìfẹ́ ṣe ń jọba láàrin yín yóò máa tẹ̀síwájú. Àwọn màdàmú òní ráàyè o ọkàn gbogbo yín abalẹ̀. Ó kí ìdílé wọn bàbá wa Akímúdà ibi tá ti yọ̀ǹda fún wa bàbá àdúgbò púpọ̀ lórúkọ Jésù Kristi mọ̀mọ́ wa sọ́dọ̀ sọ́dọ̀ àìgbàwé láàyè nílé Ifẹ̀ wọn ìmú ọba lọ́nà sọ́dọ̀ mọ̀ rí wọn wà lára ilé òdìdí bẹ́ẹ̀ ló wà ní lórúkọ Jésù. Praise the Lord. Kí ni mo bá gbà wá yànjú fún ìṣẹ́jú méjì sí mẹ́ta? Ó la kọ sínú ìwé Kọ́ríńtì kìíní orí 13 ẹsẹ̀ 13. Ó ní ohun mẹ́ta ló ń bẹ: ìgbàgbọ́, ìrètí àti ìfẹ́. Ó lélẹ̀ tó tóbi jù nínú mẹ́tẹ̀ẹ̀ta, ó ní ìfẹ́. And I want my sister Olori Opeoluwa to make 1 Corinthians 13:1-8 your watchword. Tẹ̀bá kà ó túmọ̀ ìfẹ́, ó sọ oríṣiríṣi nípa ìfẹ́, ìtí ìfẹ́ ṣe, ìtí ìfẹ́ ò kìí ṣe, ìfẹ́ ìbínú, ìfẹ́ ìyí gbogbo aláṣà ń mọ̀ pé Kristẹni pọ̀ láàrin wa. Tá a bá délé kàkà ibi tí mo sọ yìí 1 Corinthians 13:1-8. 1 Corinthians 13:13 gan wá ní àkórí ọ̀rọ̀. Nínú ayé ènìyàn, nínú iléeṣẹ́ ènìyàn, láàrin ẹbí tí ìfẹ́ bá ti sọnù, bí wọ́n lówó fẹ́ lòmíràn láti máa ná ni. Nínú ẹbí bí ìfẹ́ bá ti sọnù, tí wọ́n bá sì ní àlàáfíà òfegè ni wọ́n ní nítorí pé kò sí ìfẹ́. Ṣùgbọ́n ní ibi tí ìfẹ́ bá wà, ohun tó bá ti jẹ́ ogun ẹnìkan ogun gbogbo lé ni. Ohun tó bá ti jẹ́ ayọ̀ ẹnìkan ayọ̀ gbogbo lé ni. Bẹ́ẹ̀nìkan bá ní tẹ̀síwájú, gbogbo àwọn yòókù wọ́n mọ̀ tẹ̀síwájú ni. Ṣùgbọ́n tí ìfẹ́ bá sọnù, ibẹ̀ láti máa ń rẹ́ni tó ń gòkè tẹ́nìkan máa fọwọ́ fà lẹ́sẹ̀. Tẹ́ni tó bá fọwọ́ fà lẹ́sẹ̀ yẹn pé kó má gòkè ò bá kíyèsára. Bóńtọ̀ bá jábọ́ látòkè tó bá jákọ lọ́rùn, bóńtọ̀ ó wà lókè yóò sì máa sàlẹ̀ láíláí. Ṣùgbọ́n ẹni tó bá jẹ́ ẹni ìfẹ́, tó bá rẹ́ni tó ń gòkè lọ tó tún fọwọ́ tì wọ́n náà máa ti ro ẹsẹ̀ rẹ ti kó lẹ̀. Bẹ́ẹ̀ wọ́n náà lọ òkè. Nínú ẹbí tí ìfẹ́ bá ti wà, àìmẹ̀gbọ́n àìmàbúrò, èmi ni first wife, èmi ni second wife, èmi ni third wife, kì í wá sáyé. Ẹni tó dàgbà jù gan ni ó dàbí ẹni tó kẹ́yìn. Ẹ wo Jésù Kristi Olúwa wa. Nígbà tí wọ́n fẹ́ mú àwọn tó fẹ́ mú Jésù ò dá Jésù mọ́. Níbi tí Jésù ní ìfẹ́ dé, Jésù ò pera rẹ̀ lọ́gà láàrin àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Júdásì afilihàn. Ó láti máa sọ fáwọn tí wọ́n fẹ́ wá mú Jésù wípé lè dámọ̀, ẹni tí bá fẹ́nu kò lẹ́nu ní kẹ́ wá mú. Ó túmọ̀ sí pé ìfẹ́ wà láàrin àwọn ọmọlẹ́yìn Jésù tó fi jẹ́ wípé Jésù kìí sọ ní ìgbéraga, kò dọ́ra rẹ̀ lójú, kò sẹ́ni tó dámọ̀ láàrin àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. A sì rí wípé nígbà tí Júdásì jáde, ẹni tó ti sọ̀fẹ́ lù tó jẹ́ pẹ̀lú owó ló fẹ́, bó ṣe ń bọ̀ lọ́dọ̀ Jésù ni Jésù ti mọ̀ pé wákàtí pé káàbọ̀ ó fẹ́ fi bí hàn ó yá máa bọ̀
bẹ̀rẹ̀ sí gbẹ́nu sí Jésù lẹ́nu báyìí àwọn tán rọ́ọ̀ṣì wa wọ́n palẹ̀ Jésù mọ́ nítorí pé Judas sọ ìfẹ́ nù. Yèyé lórí ìfẹ́ nínú ẹbí kábíyèsí ó di dandan. Kábíyèsí nìkan kọ́ lọ́kọ rẹ, gbogbo wa ìlọ́kọ rẹ. O gbọ́dọ̀ fìfẹ́ hàn sí wa, o gbọ́dọ̀ fìfẹ́ hàn sí gbogbo ẹbí, gbogbo àwọn ìyáálé rẹ, o gbọ́dọ̀ fìfẹ́ hàn. I am a PhD holder, I am a clinical holder. It doesn't come in marriage. Whatever you may be, when you come to a marriage, you bring yourself down. Kí àwọn yẹn kan lè fà wọ́n mọ́ra. Kí ìfẹ́ kó lè wà. Bí ìfẹ́ bá dẹ̀ ti wà, àlàáfíà ti wà, ìfọ̀kànbalẹ̀ ti wà. Ibi tí ìfẹ́ bá wà lọ́lọ́run gbé. Ibi tí ìfẹ́ bá ti sọnù, ẹ ti bí Ọlọ́run jìnnà. Lórúkọ Jésù, Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Lórúkọ Jésù, ayọ̀lẹ́ fi gbé ayé yín. Ẹ ti bẹ̀rẹ̀ wẹ́rẹ́. Lórúkọ Jésù, ẹ máa pọ̀ sí mi. Láàárín ẹ̀yin olórí, ẹgbẹ́ gbàgbé pa Facebook àti kíní o. Gbogbo kágbé ra wa sórí Facebook tó tọ́ ta ń lò ní ìsinmi yẹn ṣùgbọ́n sákò tọ́ sí ilé ọba. Ọ̀ọ̀ni ti ilẹ̀ Ifẹ̀, Ọ̀ọ̀ni gbogbo Nàìjíríà, Ọ̀ọ̀ni gbogbo àgbáyé ni o. Let our secret be secret. Kò sí tá máa gbà ní pé I am on the Facebook, I am on the camera. Kò sí ilé tí ò ní ìṣòro tiẹ̀ àbí mò ń parọ́. Ṣé gbogbo rẹ̀ ló ń gúnrégé? Ó di dandan kó wọ́n gbà kan tá a bá sì ti fi ìfẹ́ hàn gbogbo rẹ̀ àtúntò. Ọ̀gá mi kan ló máa ń kọ́ wa nígbà tá a wà sùn. Àríyá ò jẹ́ olóògbọ́n àríta tíṣà rẹ̀. Automatically ó di dandan yẹn gbọ́dọ̀ pass through some difficulties kó tó lè ga. Mo gbàdúrà lórúkọ Jésù ẹ̀mí ìfẹ́ àtàtà Ọlọ́run àgbè wọ̀nyí. Bàbá kábíyèsí. Ẹ máa máa ṣe o. Ẹ máa máa ṣe o. Ẹ bá ti pè kí ẹ máa pè kí ìfẹ́ kọ́ kárí inú ẹbí, kó kárí inú àwọn ayẹ. Bẹ́ẹ̀ ṣe ń ṣe láàárín àwa táwa àgbẹ̀ ara ilé.